Orúkọ mi ni Àníkẹ́. Ẹ káàbọ̀ sórí ètò ìtàn abẹ́lé. Wọ́n ó máa mú ìtàn wá fún yín lọ́lọ́kan ọ̀jọ̀kan, àlọ́ àpamọ̀ pẹ̀lú àlọ́ àpagbè. Bí mo bá ti ń sọ pé àlọ́ o, kẹ́ mọ́ ní àlọ́. Ìtàn alẹ́ yìí òun ni ìtàn ajá pẹ̀lú ìjàpá. Ẹ máa bá mi ká lọ. Àlọ́ o. Ní ọdún tí ó ti pẹ́ sẹ́yìn, ní ìlú àwọn ẹranko, ajá pẹ̀lú ìjàpá jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́. Bẹ́ẹ̀ bá ti rájá, ẹ ó rí ìjàpá. Ṣebí bèbí má fà ìkarahun àtẹ̀lé. Ajá jẹ́ ọ̀lẹ, ìjàpá sì jẹ́ ọ̀lẹ náà. Wọn ò níṣẹ́ kan tí wọ́n ń ṣe. Àmọ́ ebi tún wà nílùú. Kò sóúnjẹ nílé, bẹ́ẹ̀ ni kò sóúnjẹ lóko. Gbogbo àwọn ènìyàn ti gbẹ tán, gbogbo ẹranko ti gbẹ tán. Àmọ́ ajá sì ń sanra. Gẹ́gẹ́ bí ìjàpá ti ṣàkíyèsí, ajá ń yọ̀kẹ́, ń dán láwọ̀. Ìjàpá wá rò pé àbí ajá ọ̀rẹ́ mi ti ń mú nǹkan mọ́ nǹkan ni, àbí ó ti ń dà bí ọgbọ́n. Ìjàpá rò pé òun ò lọ bèrè lọ́wọ́ ajá. Ìjàpá bá kọrí lé ajá. Ó ní, ajá, bò ní? Ṣì hàn mí, dákun. Bò ní ìwọ tí ń dán láwọ̀ tí gbogbo èèyàn sì ń gbẹ. Ó ní òun ò ṣe nǹkan kan o. Òun múra ṣiṣẹ́ ni. Iṣẹ́ wo lo múra sí yìí, dákun? Ṣé bí mo mọ̀ ọ́? Ajá yarí délẹ̀, ó ní àníṣe òun múra ṣiṣẹ́ ni. Ìjàpá bá pinnu lọ́kàn rẹ̀ pé òun ò mọ̀ ṣọ́ ajá. Òun ò mọ̀ tí ń ṣe. Lóòótọ́, ìjàpá bá gọ sẹ́yìn ilé ajá ní fẹ̀rẹ̀kùtù ọjọ́ kejì. Ló bá rí ajá tó mú àpẹ̀rẹ̀ àti àdá dání tó kọrí lọ́nà oko. Ni ìjàpá bá ń gọ̀ tẹ̀lé ajá lẹ́yìn té dóko. Ni ìjàpá bá rí ajá tí ń wa iṣu ló bá bẹ́lù ló ní ajá ní aṣó ń tẹ̀lé mi. Ìwọ ìjàpá yìí mọ̀ burú o. Ni ó bá bẹ̀ẹ́ ní wọ́n bá jọ múra sọ̀rọ̀ olè jíjà ẹ̀. Wọ́n á mọ́ jọ lọ lójoojúmọ́. Àmọ́ ṣé ẹ sì mọ̀ pé olójú kòkòrò aláìnítẹ̀lọ́rùn ni ìjàpá. Kàkà kó imú iṣu tí ó tó jẹ ni ó bá mọ̀ wá iṣu lọlé. Wọ́n á mọ̀ pẹ́ kúrò lóko. Eléyìí ajá ò nífẹ̀ẹ́ sí. Bájá bá ti mú iṣu méjì tóun àti ìyàwó rẹ̀ ó jẹ, ó ti tájá lọ́rùn. Ìjàpá bá sọ fájá pé dákun, jẹ́ á máa tètè kó lóko, kó lóko mọ̀ lọ mú wa. Ajá lòun ti gbọ́. Nígbà ó dijọ́ kejì, ajá bá gbé apẹ̀rẹ̀ ńlá. Ẹ bá rí apẹ̀rẹ̀ yìí, kódà ó lè gba gbogbo iṣu inú oko. Ni ìjàpá bá múra ní kó iṣu níjọ́ tá à ń wí yìí. Lájá ní dákun jẹ́ á máa lọ. Ìjàpá mọ̀ ń kó iṣu. Nígbà apẹ̀rẹ̀ kún, ni ìjàpá bá ní kóun gbé sórí ló bá di rọra mọ́ gbé mi. Apẹ̀rẹ̀ wúwo pọ̀. Ìjàpá bá ní ká ajá ràn án lẹ́rù kó bóun gbé ẹrù sórí. Lájá ní sórí bó ti rí mi yìí o, èmi lọ lé ni o. Ìjàpá bá bẹ̀rẹ̀ orin. Mo bá ti ń kọ́ kẹ̀mẹ́ ní tántálá tó gbọ́. Ìjàpá bá ní ajá ajá o ràn mí lẹ́rù. Tántálá tó gbọ́. Bó o bá ràn mí lẹ́rù máa ké sólóko. Lájá bá họ. Ṣé wàá rórin tí ìjàpá ti kọ ẹ̀? Olóko ti gbọ́. Olóko sì ti bá ìjàpá ń di iṣu. Olóko sì ké pe gbogbo àwọn ará oko. Ló bá di ààfin ọba. Nígbà wọ́n dáàfin, ni gbogbo èèyàn ń pariwo lé. Ìjàpá ní ẹ dákun, èmi nìkan kọ́. Ajá ọ̀rẹ́ mi náà ń bẹ ń bẹ. Kódà òun gan-an ló mú mi débẹ̀. Ni wọ́n bá ní ajá dà. Ajá sì ti mọ̀ pé bí wọ́n bá ti mú ìjàpá ọ̀rẹ́ òun, wọ́n wà mú náà lé. Ajá ti dà bí ọgbọ́n. Ó ti ní kí ìyàwó rẹ̀ ó dáná àrò. Ó fòṣùn para. Ó daṣọ bora. Ó kẹ́yin méjì ẹ̀kẹ́. Ẹbẹ́ ẹni kí ni ṣe? Níṣe bí ẹni ara rẹ̀ ò yá ni. Nígbà àwọn ẹ̀ṣọ́ tí ọba rán, nígbà wọ́n débẹ̀, wọ́n bá rí para ajá ò yá, ṣùgbọ́n wọ́n ní wò ọba àdáàfin ló bá pa ẹyin ẹ̀kẹ́ kan pò.
ìyún dàbí pé ó bì àmọ́ àwọn ẹ̀ṣọ́ mú dáàfin. Nígbà wọ́n dáàfin ní ẹ bá bí lónìí, ara mi ò yá ni, ara mi ò yá ni. Lọ́ba ní ara rẹ̀ ò yá ló ń jalè. Ní kábíyèsí bá ní òun ò dá sẹ̀ríà fún ọ. Lájà bá pa ẹyin apá kejì. Ní kábíyèsí bá rí pé lóòótọ́ lára rẹ̀ ò yá o. Ní kábíyèsí ti ní ó mọ̀ lọ lẹ́nu. Bẹ́ẹ̀ ni Ìjàpá ń ké ní ẹ bá dá sẹ̀ríà fún Ìjàpá. Òun nìkan o. Ǹjẹ́ ẹ rí ibi tí àìnítẹ̀lọ́rùn gbé dé báyìí? Ibi ni wọ́n mú parí ìtàn mi sí. Ǹjẹ́ ẹ gbádùn rẹ̀? Ẹ ṣeun. Tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, mo mọ̀ mú ìtàn mi wá fún yín. Ó dàbọ̀. Èmi tí ń tòótọ́ Àníkẹ́ lórí ètò Ìtàn Abẹ́lé.